Jésù bọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi, ó kú ó sọ mí dàláyé, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ló fi rà mí padà. Jésù bọ́ Jésù bọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi, ó kú ó sọ mí dàláyé, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ló fi rà mí padà o. Ẹ káàbọ̀ sí orí ètò yìí o, gbogbo ẹbí, gbogbo ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, àánú Olúwa kó máa wà pẹ̀lú gbogbo wa o, ní orúkọ Jésù Kristi. Ẹ kú ojúmọ́ ẹ̀yin ará mi ọ̀wọ́n. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ lórí ní wákàtí ọ̀wọ̀ yìí ni bí a ṣe ń jẹ́ onígbàgbọ́, bí a ṣe ń di Kristẹni lóòótọ́ àti lódodo, bí a ṣe ń jẹ́ onígbàgbọ́ lódodo àti dájúdájú. Onígbàgbọ́ jẹ́ èèyàn kan tó gbàgbọ́ nínú Olúwa Ọlọ́run Elédùmarè, èèyàn tó ti gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀, and then tó dẹ̀ ṣe ìrìbọmi. Ìrìbọmi ó lè ṣẹlẹ̀ nínú swimming pool èèyàn tó bá fi ààyè ẹlẹ́ nínú swimming pool àbíkẹ́ nínú àgbàdá omi ńlá, àbí nínú odò ibi omi tó ń ṣàn. Tá bá ti ṣe ìrìbọmi, ìrìn àjò Kristẹni àti di Kristẹni ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Olúwa ti di àtúnbí nínú Jésù. So ẹni tó gbàgbọ́ ní Olúwa tó dẹ̀ ṣe ìrìbọmi, tó dẹ̀ ń lọ sílé ìjọsìn, ó la lè pè ní ẹni tó ti di àtúnbí nínú Jésù Kristi Olúwa Ọlọ́run alágbára. Tá bá dẹ̀ ti ṣe ìrìbọmi tán, àlùfáà àjọ àti gbàdúrà kẹ́mi mọ́ kó sọ̀kalẹ̀ sórí onítọ̀hún. So ẹ̀mí mímọ́ a máa bọ́ onítọ̀hún gbé, a máa darí ayé, a máa tọ́ sí ọ̀nà tó tọ́, ọ̀nà tó yẹ, ọ̀nà tó bá Kristẹni mu. Paríparí ẹni tó jẹ́ Kristẹni jẹ́ ẹni tó ti fayé fún Jésù, tó dẹ̀ ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa, à ń gbọ́dọ̀ lójúmọ́ k'Ọlọ́run kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. So ẹni tí Ọlọ́run ti dárí ẹ̀ṣẹ̀ jì, Ọlọ́run ti wẹ̀ mọ́ nìyẹn, ó ti di àtúnbí. Then tá bá ń gbàdúrà gẹ́gẹ́ bí Kristẹni náà, a tún máa tọrọ fún ẹ̀mí mọ́ Ọlọ́run, kí ẹ̀mí mọ́ Ọlọ́run kó máa bá wa gbé, kó máa darí wa. Tí èèyàn bá di Kristẹni lóòótọ́, ó dáa kéèyàn di Kristẹni, kó jẹ́ di onígbàgbọ́ nínú ìjọ tí èèyàn bá ní ìjọ tó ń lọ. Bí èèyàn dẹ̀ ní ìjọ tó ń lọ, ó di dandan kí onítàn náà ó lè gba Jésù gbọ́ ní àyà rẹ̀, nínú ilé rẹ̀, nínú mọ́tò, ibikíbi tó bá wà, ó lè gba Jésù gbọ́. Àwọn mìtọ́ jẹ́ onítìjú èèyàn, ọ̀tán fẹ́ra pọ̀ mọ́ èrò púpọ̀ káàkiri, ìyẹn ò ní wọn kì í ṣe Kristẹni tó bá ti gba Jésù gbọ́ nínú ọkàn wọn, tó bá dẹ̀ rìn ní ìlànà onígbàgbọ́. Ó dá téèyàn bá jẹ́ Kristẹni kó fọwọ́ sọ̀yà, kó polongo fún aráyé pé òun Kristẹni, ìyẹn dá. Kò sí èyí tí ò dá, bọ̀ gbogbo àjọra wa, a yàtọ̀ síra wa. Àwọn kan wọ́n ní akíkanjú, àwọn kan kì í pé wọ́n lákíkanjú, bọ̀tẹ̀ wọ́n ní tìjú díẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ràn kọ́ máa pariwo ara wọn, kọ́ máa wà ní káwọn èèyàn mọ̀ nǹkan tó ń ṣe. So nǹkan tó bá ń ṣe wọ́n máa fi ń pamọ́, ìyẹn ò ń ṣẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. So tí èèyàn bá wà láàyè, kó ṣáà máa ṣe òótọ́, kó máa ṣòdodo, kó dẹ̀ máa rìn ní ìlànà onígbàgbọ́, ìyẹn náà ti tán. So tí èèyàn bá jẹ́ nígbàgbọ́ nínú ilé ìjọsìn, ìgbà tí àlùfáà àjọ bá kéde pé ẹni tó fẹ́ di àtúnbí ní Olúwa kó bọ́ síta, èèyàn lè jẹ́ ìpè yẹn. Bí èèyàn ò dẹ̀ tí ní ìjọ tó ń lọ, ó lè jẹ́ ìpè Ọlọ́run fúnra rẹ̀ nínú ilé ẹ̀, bóyá wà nínú mọ́tò ni àbò wà níbi iṣẹ́. Wọ́n ṣáà ti fọkàn sọ́lọ́run, ṣáà ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ṣáà ti tọrọ ẹ̀mí mọ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, kó dẹ̀ máa gbàdúrà lemọ́lemọ́
kò dẹ̀ máa lọ kò dẹ̀ tó bá ti di àtúnbínú Jésù láti wá ilé ìjọ tó máa lọ, ṣùgbọ́n fi làákàyè wá ilé ìjọ tó máa lọ. tó bá dé ilé ìjọ wo bó ṣe máa ṣe sí ẹ, tó bá nífẹ̀ẹ́ ara wọn, tó nífẹ̀ẹ́ sí ìwọ náà, tó dẹ̀ ń hùwà tó tọ́, tó dẹ̀ ń ṣe déédéé sí olúkálùkù, tó ń ṣe ojúsàájú, faramọ́ ìjọ yẹn. bọ̀ tó bá dé ìjọ tí ẹ̀mí ẹ sọ fún ẹ pé o ò lè dúró sí bíbá, o ò tí ì dé wá sí mi, tó wá ìjọ mi tó máa lọ, kí ó má di pé èèyàn lọ sí ìjọ olúwa wa lè ṣe ẹ̀sìn Jésù mọ́. so téèyàn bá ti di Christian, téèyàn bá níjọ tó ń lọ, ìyẹn dá. tó bá ti níjọ tó ń lọ, bọ̀ tó bá ti wá gba Jésù gbọ́ láti wá ìjọ, because Ọlọ́run ní pé ká máa kí wọ́n ká fọwọ́sowọ́pọ̀ ká máa gbàdúrà sóhun. èèyàn 2 mẹ́ta tó parapọ̀ tó gbàdúrà, Ọlọ́run á gbàdúrà. kì í ṣe pé téèyàn bá gbàdúrà léèyàn, téèyàn dá gbàdúrà, Ọlọ́run ò ní gbàdúrà. bọ̀ ó tún dáa kéèyàn tún parapọ̀ ká parapọ̀ ká gbóhùn àdúrà sókè. tó bá dẹ̀ ti ní ìjọ téèyàn ń lọ, tó bá dẹ̀ wà nílẹ̀ gbàdúrà nílẹ̀ pàlọ́ ẹbí ẹ, tó bá dẹ̀ tí ilẹ̀ ẹbí lára gbàdúrà ẹ, kò sí ìtọ́lọ́run ò gbọ́ nù ẹ̀. so téèyàn bá dẹ̀ dìde àtúbí nínú Olúwa, èèyàn láti ní ìwà tó máa hù, ìwà tó ṣe déédéé, ìwà tó jẹ́ ìwà bíi Kristi. kéèyàn máa sin Ọlọ́run lóòótọ́ àti lódodo, kéèyàn dẹ̀ jẹ́ aráàlú, èèyàn gidi aráàlú tí òyìnbó ń pè ní good citizen. kéèyàn má jẹ́ jàǹdùkú ládùúgbò, kọ́lọ́ má jẹ́ kéèyàn jẹ́ olè ládùúgbò, kọ́lọ́ má lè jẹ́ kó ló ẹ jẹ́ amẹ̀bọ ládùúgbò. èèyàn láti jẹ́ òbí rere, láti jẹ́ ọ̀rẹ́ rere, láti jẹ́ ọkọ rere àbí aya rere. pẹ̀lú tí wọ́n bá wà níbi iṣẹ́, èèyàn gbọ́dọ̀ ṣojú ṣáájú. ó gbọ́dọ̀ sọ pé eléyìí ò kì í ṣe ìjọ ẹ̀, àbí eléyìí ò kì í ṣe onígbàgbọ́, onímàlè ni ẹ̀lẹ́. má ṣojú ṣáájú fẹ́ni kankan, because Ọlọ́run téèyàn ń sìn, èèyàn láti máa ṣe déédéé sí olúkálùkù, láìka ìjọ wọn sí, láìka ìlú tó ti wá sí, láìka àwọ̀ tán ní sí. so èèyàn láti máa ṣe òdodo lóòrèkóòrè. so èèyàn tó bá ti jẹ́ onígbàgbọ́, tí ó dáa kéèyàn máa san ìdá mẹ́wàá èèyàn. tí èèyàn bá san ìdá mẹ́wàá níjọ téèyàn ń lọ, èèyàn á tún tí àyè bá yọ, èèyàn á tún lè fún àwọn ẹlòmíì, àwọn tó nídìí tó kù díẹ̀ káàtó fún. èèyàn á ṣàánú fún wọn, àyè lè fún wọn lówó. téèyàn bá ní ohun òní téèyàn ò nílò púpọ̀, téèyàn wo èèyàn pé ẹni yìí ó nílò nǹkan báyìí báyìí, Ọlọ́run dẹ̀ fún yàn láàyè láti lè ṣe, kéèyàn ṣe fún. kéèyàn ṣe oore fọ́lọ́run, kéèyàn má ṣèrègùn, kéèyàn ṣe oore fún ẹni tí ò lè san padà fún yàn, because Ọlọ́run òun lọ́ba ló lè san oore. Ọlọ́run ní ọba kéré ṣoore, aṣoore kéré, kéèyàn fara wé yẹn, kí èèyàn ṣoore láì ṣèrègùn, láì bójú wẹ̀yìn, because lẹ́yìn yẹn Ọlọ́run ló máa jẹ̀yàn lógún. tọ́lọ́run bá dẹ̀ san oore padà, èyí tọ́lọ́run máa fi san àkúnrẹ́rẹ́ ni, àkúnwọ́ sílẹ̀ ni. ó dáa kó ló Ọlọ́run rí màá kó jẹ̀yàn lóore, kéèyàn má ṣèrègùn lára ènìyàn, kéèyàn ṣoore fẹ́yàn, kò dẹ̀ mọ ojú ẹ̀ kúrò ń bẹ̀. oore tó bá lágbára àti ṣe, kéèyàn ṣe. so wákàtí ẹ̀wọ̀ yìí, tí èèyàn bá ti di onígbàgbọ́ tó ń gbàdúrà déédéé, tó ti ṣeré bọ́mí, tó ń ka bíbélì déédéé, tó dẹ̀ ń hùwà tó tọ́ láwùjọ, àbùṣebùṣe olóòtú di onígbàgbọ́ nìyẹn. ìyàtọ̀ àmọ́ àgbàdo pọ̀, Ọlọ́run ràn mí lọ́wọ́ nínú ìrìn àjò ìgbàgbọ́ tí mo ní. Ọlọ́run má jẹ́ ń ṣiṣẹ́, má jẹ́ ń ṣe wà, má jẹ́ ń dojútó Kristi. Ọlọ́run kó ṣàánú gbogbo wa. mo ti gba ọ̀nà iye yìí náà, rárá o kò yí padà o. Jésù lọ́nà iye náà tó ń lọ,
tó ń lọ sílé ayọ̀. Jésù lọ́nà ìyè náà tó ń lọ sílé ògo. Mo ti gba ọ̀nà ìyè yìí náà, rárá o kò yí padà o. Jésù lọ́nà ìyè náà tó ń lọ sílé ayọ̀. Jésù lọ́nà ìyè náà tó ń lọ sílé ògo. Ọ̀rẹ́ mi ọ̀wọ́n, ó jẹ́ kí wákàtí ọ̀wọ̀ kó jẹ́ wákàtí ìgbà tó máa fi ayé ẹ̀ fún Jésù, tó máa gba Jésù gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà rẹ̀. Tó bá ti ń lọ sílé ìjọsìn kan tí àáfàá ìjọba ti kéde jẹ́ ìpè àwọn tó fẹ́ fi ayé wọn fún Jésù, kó lè bẹ̀rẹ̀ ìrìn àjò tiẹ̀ láti bẹ̀ lọ. Tó bá sì ní ilé ìjọsìn tó ń lọ kó ṣòro kékeré ni, kó lè dá ṣe fúnra rẹ̀. Kàn sọ wípé mo gbàgbọ́ nínú Olúwa Ọlọ́run Elédùmarè, dẹ̀ mo ṣe gbà pé Jésù Kristi ni Olúwa àti olùràpadà ọkàn mi. Olúwa Ọlọ́run jọ̀wọ́ rán ẹ̀mí mímọ́ rẹ sí mi láti lè máa darí ayé mi. Ó yẹ tán. Ṣùgbọ́n o láti wá ilé ìjọsìn tó tẹ́ ẹ lọ́rùn tó wàá máa lọ, àǹdẹ́ wàá máa gbàdúrà lójoojúmọ́, wàá máa ka Bíbélì rẹ̀ lójoojúmọ́. Kólé. Àti dá mi nídè, mo bọ́ lọ́wọ́ ayé. Tíwọ náà bá gba Jésù gbọ́, a ò dá ọ nídè. Àti tú mi nídè, mo bọ́ lọ́wọ́ ayé. Bíwọ náà bá gba Jésù gbọ́, a ò tú ọ nídè. Àti dá mi nídè, mo bọ́ lọ́wọ́ ayé. Tíwọ náà bá gba Jésù gbọ́, a ò dá ọ nídè. Ọpẹ́ ló yẹ ọ́ bàbá olóore, ìyìn ògo yẹ ọ́ Ọlọ́run ọba. Hòsánà yẹ ọ́, ó ṣé o bàbá. Ọpẹ́ ló yẹ ọ́ bàbá olóore o, ìyìn ògo yẹ ọ́ Ọlọ́run ọba. Hòsánà yẹ ọ́, ó ṣé o bàbá. Ẹ ṣé o ẹ̀yin ẹbí, ẹ̀yin ará, ẹ̀yin ọ̀rẹ́ àtojúlùmọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o pé ẹ wo àwòrán amóhùnmáwòrán mi yìí. Jésù á wà pẹ̀lú gbogbo wa o. Ẹ ṣé pọ̀, tẹ bá mi fọwọ́sowọ́pọ̀ láti ṣe ìtànkálẹ̀ ìrìn rere Olúwa Ọlọ́run ọba ògo. Àánú Olúwa yóò máa bá yín gbé o títí láéláé.